ìrìn àjò ọdún mọ́kànlá nínú ìgbéyàwó tó kún fún ayọ̀ kì í má ṣe kèrémì. ọdún mọ́kànlá ìfẹ́ ìṣẹ̀tàn láàrin lọ́kọ-láya ó tọ́ kí wọ́n sọ̀rọ̀ sókè náà. olólùfẹ́ ń wó bá ọ lọ òyà kò níyàwó ń wó bá ọ lọ eyín ẹnu rẹ màmí dá mi lọ́rùn ìrìn ẹsẹ̀ rẹ màmí dá mi lọ́rùn bàjẹ́ inú ṣe é ṣí bí ìgbà ò bá mọ̀ rí ìfẹ́ tí mo ní sí ọ ọ̀kìn ló dára jù láàrin ẹyẹ olólùfẹ́ òṣùwọ̀n láàrin ẹgbẹ́ rẹ̀. ọjọ́ kẹtàlá oṣù kejì ọdún 2010 ní pásítọ̀ Bọ̀sún Ọlágbájú àti olólùfẹ́ rẹ̀ prophetess Glory Olúwakẹ́mi Ọlágbájú jùmọ̀sọ yes I do níwájú gbogbo ènìyàn táwọn méjèèjì sì bẹ̀rẹ̀ eré àníyàn ìfẹ́ wọn. ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Jimmy Carter sọ pé jíjẹ́ ọkọ rere ní í ṣe pẹ̀lú níní aya rere. no wonder tí Bọ̀sún gbádùn Glory tí Glory ń gbádùn Bọ̀sún tí n bá wá pè wọ́n ní Bọ̀sún Glory kò lẹ́jọ́ nínú. happy wedding anniversary ẹ jẹ́ gbádùn ara yín lọ títí tẹ́ fi ṣe 80 years wedding anniversary no problem kò sóhun tó fi ń ṣèyàn anyway ìfọ̀kànbalẹ̀ ló bá dé. pásítọ̀ Bọ̀sún Ọlágbájú ọkọ prophetess Glory Ọlágbájú bàbá àti màmá Bright lọ́wọ́ yìí Ifẹ̀ ló ń sọkọ fún Oǹdó Oǹdó ló ń ṣaya fúnfẹ̀ àánú tún máa sọ̀rọ̀ síwájú sí i. àánú rẹ̀ sọ̀rọ̀ lórí ilé mi bàbá àánú rẹ̀ sọ̀rọ̀ nínú ìjọ rẹ̀ bàbá o àánú rẹ̀ sọ̀rọ̀ lórí ọmọ mi bàbá èèmọ̀ rọwọ́ rẹ̀ lórí ayé mi bàbá ẹ ṣé o. ẹ kú oríire àyájọ́ ìgbéyàwó ìrìn àjò ìgbéyàwó yín kún fún ayọ̀ àti àṣeyọrí. ẹ gbọ́ mi dáadáa sà ẹ gbọ́ mi dáadáa mà ọ̀rọ̀ jáde àmì tẹ̀lé òní yín yóò dáa ju àná lọ ọ̀la yín yóò dáa ju òní lọ lórúkọ Jésù ẹ kú oríire o.